Ifá ojíire. Ilé ni mo jókòó sí. Ifá ojíire. Ọ̀dẹ̀dẹ̀ ni mo mọ̀ wá o. Ifá ojíire. Ire gbogbo kó mọ̀ wọ́tọ̀ mi wá. Ifá ojíire. Ojúmọ́mọ́ kẹ́ni kíni. Ifá ojíire. Afa ìkíni sálòdì ẹni. Ifá ojíire. Bí ẹrú bá jí ẹrú á kí olúwa rẹ̀. Ifá ojíire. Bí obìnrin bá jí obìnrin á kí ọkọ rẹ̀. Ifá ojíire. Bí ọmọ bá jí a mọ̀ kí bàbá rẹ̀. Ifá ojíire. Mo jí mo kí ẹ mọ̀ pé eléré. Ifá ojíire. Mo jí mo kí ẹ mọ̀ bà óye o. Ifá ojíire. Mo jí mo kí ọmọ kíkẹ́ ẹ̀dùn tí má ro gidan lé. Ifá ojíire. Mo jí mo kí ọmọ ọlọ́pàá àdíkòjépo. Ifá ojíire. Mo jí mo kí ọmọ ọlọ́pàá epo bẹ́ẹ̀ ni ò jàdí. Ifá ojíire. Mo jí mo kí mo lẹ́ran lọ́bẹ̀ n kò jẹ́ran ẹdun. Ifá ojíire. Mo jí mo kí àtọ́lá. Ifá ojíire. Mo jí mo kí àsùnlá. Ifá ojíire. Mo jí mo kí àsùngbẹ̀dẹ̀ o. Ifá ojíire. Mo jí mo kí àsùn níní. Ifá ojíire. Mo jí mo kí àmọ́nàṣẹ́. Ifá ojíire. Mo jí mo kí àmọ́nàrún. Ifá ojíire. Mo jí mo kí àmọ́nàwọ́. Ifá ojíire. Mo jí mo kí àmọ́nàṣe tara àdéfẹ́ o. Ifá ojíire. Bọ́nsẹ́rí àwọlé àgbọ̀nìrègún. Ifá ojíire. Ó dífá fàgbọ̀nìrègún ọlọ́jà ó rí bojo. Ifá ojíire. Níjọ́ tí wọ́n jí tí wọ́n ń forí balẹ̀ fún ìkin wọn. Ifá ojíire. Ẹni bá forí balẹ̀ alógbó. Ifá ojíire. Ẹni bá forí balẹ̀ alátọ́. Ẹni bá forí balẹ̀ alánípèrè gbogbo. Ifá ojíire. Abẹ́rẹ́ ní fìtójú ti mú ṣiṣẹ́. Ifá ojíire. Bí a fún forí balẹ̀ kí oríire. Àwa wá forí balẹ̀ àwo òkú mọ́. Ifá ojíire. Ọba ara ẹrẹ̀tẹ̀ orí àwòdà ó gbókè. Ó sókè o. Olúwo láyé, Olúwo lọ́run, àwa forí balẹ̀ fún yín. Olúwo láyé, Olúwo lọ́run, àwa forí balẹ̀ fún yín. Jọ́sìn jọ́sìn o. Mo wá jọ́sìn f'Olúwa mi. Èjì ó gbé o. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ọ̀yẹ̀kú méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ìwòrì méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Òdí méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Jọ́sìn jọ́sìn o. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ìrosùn méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ọ̀wọ́nrín méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ọ̀bàrà méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ọ̀kànràn méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Jọ́sìn jọ́sìn o. Mo wá jọ́sìn f'Olúwa mi. Òkúdá méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ọ̀sá méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ìka méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ọlọ́gbọ́n méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Jọ́sìn jọ́sìn o. Mo wá jọ́sìn f'Olúwa mi. Òtúá méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ìrẹtẹ̀ méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ọ̀sẹ̀ méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Òfún méjì. Mo wá jọ́sìn f'Olúwa mi. Jọ́sìn jọ́sìn o. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ará ìlòsè. Mo wá jọ́sìn f'Olúwa mi. Ìrúnmọlẹ̀. Mo wá jọ́sìn f'Olúwa
méjì á gbé wá o. Orí wa tó kanlẹ̀ gbogbo. Orí wa tó kanlẹ̀ gbogbo. Orí wa tó kanlẹ̀ gbogbo. Àwa dé gbogbo awo. Àwa dé o gbogbo awo. Àwa jọ́sìn gbogbo awo. Gbogbo awo àwàdé gbogbo awo. Àwàdé o gbogbo awo. Àwa jọ́sìn gbogbo awo. Gbogbo awo. Àwa dé gbogbo awo. Àwa dé o gbogbo awo. Àwa jọ́sìn gbogbo awo. Gbogbo awo àwàdé gbogbo awo. Àwàdé o gbogbo awo. Àwa jọ́sìn gbogbo awo. A dúpẹ́ o a kí gbogbo àwọn ìjọ eriwoya ẹ jẹ́ kí ẹ wà ní ìfarabalẹ̀ tí a bá ti ń wọnú ilé ká máa fi orí kanlẹ̀ ká máa jókòó ní ààyè wa àwa àtúngbà aládùúrà ó bànújẹ́ àní bá wọn náà o ìjó bànújẹ́ àní bá wọn jó o ìjúbà àwọn ìsàlọ́kàn báyìí bá a ké sí Ọládẹ̀jọ Ifádámilọ́lá kó àbá júbà àwọn òrìṣà. Ìbà Olódùmarè ọba àjíkí Òdùmarè ọba àjíkẹ́ ọ̀gẹ̀gẹ̀ ọba tí ń gbélé ayé gún òkìtìbìrì ọba tí ń pọjọ́ kúdà ọba àwọn ọba ọba ẹ̀là funfun gbò ọba títí ayé lọ gbére Elédùmarè àgbéwà. Ìbà ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ lágùà àtẹ̀rẹ̀ káyé àtẹ̀kẹ́ ní Elédùmarè ọ̀dẹ̀múkẹ́múkẹ̀tẹ̀ alẹ́nu má fọ̀n ilẹ̀ kò ní yanjú wa o. Ìbà ọ̀run òkè ìbà ọ̀run odò ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn ìbà kùtùkùtù àwọ̀ òwúrọ̀ ìbà gánrígánrí àwọ̀ ọ̀sán gangan ìbà wìnrìnwìnrìn àwọ̀ òru ìbà òkùnkùn súwì àwọ̀ ọ̀gànjọ́ ìbà afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwọ̀ òsàlú ayé ìbà ẹ̀fúùfù lẹ́gẹ́lẹ́gẹ́ àwọ̀ òsàlú ọ̀run ìbà ayé tó tó mojúbà rẹ o àkámọ́ra ọmọ ẹlẹ́fùẹ́ ayé aláàyè ẹnìkan kò gbọ́dọ̀ gbélé rí kò gbọ́dọ̀ já kò gbọ́dọ̀ wọ́ kò gbọ́dọ̀ yẹ̀ ayé aláàyè ayé kò ní bínú sí wa o. Ìbà ìlàwòrì jólúwé agbẹ́gilére ọ̀tọ̀tọ̀ ènìyàn tí ń sọnà igi láàfin ẹ̀wìládó ẹni tí Olódùmarè kọ́kọ́ pọjọ́ ikú rẹ̀ dà òun ọmọ olú orogbo ẹ̀là ìwòrì àgbéwà o. Àṣẹ. Ìbà Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín ikú dúdú àtẹ̀wọ́ ọ̀rọ̀ ajẹpo má kàn atórí ẹni tí ò sunwọ̀n ṣe òdùdù tí ń dorí ilé mèrè kó mọ̀ bá a ṣe fọ́ atóbájayé mọ̀jáyà lolo asánkálẹ̀kú làgbòho ọ̀pọ̀ igi ìràdà ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ọmọ kèrègbèjá nírẹ̀ nírẹ̀ ọmọ sàkàbí àbọ̀n ọmọ ìkànnà owó jẹ́kẹ́kùn ọra nítorí bí abẹ ní í ṣe ará adó ẹ̀rí ará òkìtì ẹ̀fọ̀n ará ọ̀tàgbẹ̀dù ará àwọn ọ̀ràn níbi ojúmọ́ retí mọ́ wá egungun olúfẹ̀tì sánmọ́rìwò pàpọ̀ kò gbé ní tì kò lání tì ọ̀kìkì tí mẹ́yìn ní fọn ọ̀sẹ̀ sí àṣẹ bí ẹ̀gà Ọ̀rúnmìlà gbé wá. Àṣẹ. Ìbà Gbọ́nmìrègún ọlọ́jọ́ òrìgbójó ará òkè tasẹ̀ ará àbí ojúmọ́ retí mọ́ wá Àgbọ̀nmìrègún àgbéwà o. Àṣẹ. Ìbà àwọn ìyá mi òṣòròǹgà alágogo èṣù apanimọ́wàgún olókìkí òru àfijẹyẹ tí fòlò nìkan ẹyẹ ńlá ti fẹgungun sẹyìn òtítì omimi àmìlúwò àwọn lẹni tí Olódùmarè kókùnlé ayélé lọ́wọ́ ìyá mi ò ní fokùn so wá o. Àṣẹ. Ìbodò ọlọ́gbọ̀njẹ̀ sásámójú ẹkùn sunwọ̀n ikú ike ọ̀rọ̀ adábàjẹ́gbin asámọ́níṣẹ́ kí agbára awúwo bí erin ọba pátápátá tí máwọn gbòde ìrìnàjò òrìṣà ńlá gbé wá o. Àṣẹ. Ìbọ̀sùn àwòolú olóòyà ayàn arẹwò obìnrin awẹdẹ kó tó wẹmọ ọ̀sùn awẹmọre fún wa o. Àṣẹ. Ìbò olúkòso àrìrá ọmọ ògbójà báńbí ọmọ arígbọta wẹ́rẹ́ fi ṣẹ́gun ọmọ àfùwọ̀wòjò sẹ́tẹ̀ ọkọ̀ kàlẹ́tù ọkọ̀ àwa ọkọ̀ gánbíolú ọkọ̀ ya owó kókò yẹ̀nà kótó ogójì èbè ogunlé nírúurú ọkọ̀ ya ọ̀tàlélẹ́gbẹ̀dẹ àdásẹ́ Ṣàngó kò ní bá wa jà o. Àṣẹ. Ìbọn ya olúwẹ̀kú agbóná jẹnjẹn obìnrin tó rojú ọkọ rẹ̀ lọ ọ̀yá níná lápò bí ẹ̀sùn òyìnbó afẹ́fẹ́ burúkú kò ní fẹ́ lù wá o. Àṣẹ. Ìbọ̀sán oníṣẹ́jẹ̀ mo gbọ́ àyè ọ̀sá kẹ́rẹ́kẹ́rẹ́ gbẹ̀jẹ̀ alúwẹ̀ lágbo àwọn oníjà sí kòtò dígbò ojúmọ́yà ewé tàbánsà yóò máa jẹ o. Àṣẹ. Ìbògùn yẹn kan bí ọgbẹ́ àlàkalẹ̀ ọ̀rọ̀ onílé kọ̀ǹgọ̀kọ̀ǹgọ̀ ọ̀run olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀
onílànà ọ̀la ògùn kò ní fẹ́ jẹ wa wẹ̀. àṣẹ. ìbà ìbejì ọwọ́ ọmọ olúbudà pẹ̀tẹ̀bí wíníwíní lójú orogún èjù ọ̀ lójú ìyẹ́ ọmọ tó wọlé alákìsà ó sọ wọn donígbà sọ ìbejì àgbéwà o. àṣẹ. ìbèsù láàlú ológun òde láàárọ̀yè agọ̀ngọ̀lágọ̀ àlàmọ́lámọ́ bàtà ó fẹ́ bàtà kùnrin jó làmọ́lámọ́ ṣèkété ń péré ṣèkété ń péré onílé ojúde ọkùnrin fìfì ìjà pì ọkùnrin fìfì ìjà pì ọkùnrin dẹ̀dẹ̀dẹ̀ bí àwọn ẹ̀bá oko ó bẹ́ lẹ́kún níbi tí ń gbé sunkún ó mẹ́kún sun jẹ lẹ́kún lọ ẹlẹ́kún sun láàárọ̀yè ń ṣẹ̀jẹ̀ èṣù kò ní ṣe wá o. àṣẹ. ìbọn ọgbà lọ́ọ̀yẹ́ ọgbà ọ̀nìjáwù oníwọ̀wọ́ àdó àwùmọ̀ ọlọ́mọ lóògùn dànù ogun ẹ̀ yóò dọ̀wọ́ fún wa. ìbàjẹ́ ògùnkùn ní sọ ọlábọ̀ ni yèyé ajé ẹni tí tẹrú tọmọ fojoojúmọ́ wá kiri ajé eré ayálé wa o. àṣẹ. ìbẹ́ ẹgbẹ́ ọ̀gá ògo akọ̀bẹ́rù pẹ̀lẹ̀ ẹgbẹ́ àgbè wa o. àṣẹ. ìbẹ́ ọmọ mi jà akọmọ ní fojú àlá ìbá bàbá ìbá yèyé ìbá orí àpérè àtètè níran àtètè gbénijà àwọn òrìṣà amúniwáyé mọ̀sẹ̀ gbàgbé ẹni orí òtòsí ní sórí àpérè orí olówó adúmáadán ni bí ẹ bá jí lówùúrọ̀ kùtù ẹgbẹ́ orí yín ẹni làwúrí ẹni ìbà tó tó ìbà abárí apọ̀gbìn bí èkó ló bá jù wá bá rẹ̀ ilé alánú ìbà tó èdùmàrè mojú bá kì bá mi ò sẹ́wọ̀n. ìwé rẹ̀ ní jẹ́jẹ́ òhò parakùn ọ́ bàrìsà ìfẹ́ parakùn ọ́ bàrìsà òhò ìbà bàbá o ìbà yèyé o ìbà olúwo o ìbà odùgbọ̀nà ìbà òkùté arọ́sọ mọ́gbàjá o parakùn ọ́ bàrìsà àyàfó ohun táwọn bá dà sí o ní kóró mọ́ ṣàìgbà o. ní kóró mọ́ ṣàìgbà o ní kóró mọ́ ṣàìgbà àyàfó ń táwo bá dà sí o ní kóró mọ́ ṣàìgbà o. ilẹ̀ gbogbo ń torí sá ilẹ̀ gbogbo ń torí sá fúru lóréré ń torí sá o. ó kẹ́rìírí ilé ìdìgbò ń torí sá o. ilé Ifọ̀n lèmi ti wá Èjìgbò rẹ́rẹ́ lèmi ti bọ̀ o. polówó ayé ìyàwó wo ó yà wá wọ̀rọ̀ alápá kan ó yà wá wọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ kan ó yà wá wọ̀rọ̀ olójú kan ikú ike mọ̀járe o òrìṣà ńlá mọ̀járe o adábàjẹ́ gbìn mọ̀járe Ọ̀rúnmìlà mọ̀járe yèyé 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 o ààrẹ ni yèyé wá ṣe ọmọjà ẹkí yèyé o. àwídẹ̀wẹ̀ mọ yèyé o àwídẹ̀wẹ̀ ẹkí yèyé o. àwídẹ̀wẹ̀ mọ yèyé o àwídẹ̀wẹ̀ mọ. ẹ ṣubú o ilé Ọ̀ṣun ò gbáyé kò gbáyé owó kò jẹ́ ń fò ẹ ṣubú o ilé Ọ̀ṣun ò gbáyé yèyé o. àwídẹ̀wẹ̀ mọ yèyé o àwídẹ̀wẹ̀ mọ. ó jàre o mo dánmọ̀ Ọ̀ṣun ẹ bá mi bẹ́ẹ̀ o kó o ṣàṣe ẹ kí yèyé o. àwídẹ̀wẹ̀ mọ yèyé o àfídẹ̀wẹ̀ mọ. òwe yèyé Ọ̀ṣun o. òrè yèyé ìyá o. òwe yèyé Ọ̀ṣun ìyá kí o. òrè yèyé ìyá o. Ìwé tó tàwí kò sẹ́, ìwé tó tàwí kò sẹ́ o, ọ̀tá ayé tọ̀hún ò lè gbérí mọ́. ìgbòrèrè làwí kò sẹ́ ìdẹ́gbòrè làwí kò sẹ́ o àárọ̀ wọn ò lọ rere náà. Ìwé ajé tàwí kò sẹ́, ìwé gbogbo tàwí kò sẹ́ o, ọ̀tá ayé tọ̀hún ò lè gbérí mọ́. Ire tó rorò láwí kò sẹ́, ire tó rorò láwí kò sẹ́ o, táyé ó dàrún ọ̀tẹ̀ rí ọmọ. adúpẹ́ o ayé kò ní gbé ẹnìkọ̀ọ̀kan wá lọ o a níríjà Ọ̀ṣun o Ọ̀ṣun kò ní kun omi àrùn sí wa nínú o eriwo yà ẹ jẹ́ ká ní ìfarabalẹ̀
tí a bá wo aago ọwọ́ wa á rí i pé ọjọ́ ti ń lọ nígbà alákòókò ẹ dákun àwa tí ètò bá ń kàn tá a bá ń pè wá ẹ má jẹ́ ká gba ní àkókò ẹ má jẹ́ ká gba ní àkókò nísìnyí ìkíni káàbọ̀ lọ́kàn báyìí ìkíni káàbọ̀ sínú ìjọ ẹlẹ́sìn irúnmọlẹ̀ àdìmúlà bá ké sí ọ̀gá mi olúwawo sàjá ìsàlẹ̀ ọ̀rá kí wọ́n bá wa kí gbogbo àwọn tí wọ́n á jọ́sìn ní ọjọ́ òní fún ìkíni kú àbọ̀ àwa tá a wá ní láti ìdálẹ̀ tá a bá ń padà níríjà ògún àwa tá a wá ní kòrónà tá a bá ń lọ ogun ìṣubú kò tún sọ ní kọ̀ọ̀kan wa. eriwo ya eriwo ya ọmọ eriwo ya. a kí gbogbo wa sí ilé ìjọsìn yìí o gbogbo ẹ̀yin tí ẹ wá sí ilé ìjọsìn ẹ ní dààmú ẹ délé yín bá rí o àti gbogbo àwọn àlejò tí ẹ bá ní ṣèṣìn lónìí ẹ ní délé kàdí níta wá ṣe lónìí ọjọ́ ayọ̀ ni yóò jẹ́ fún wa o kò ní ọjọ́ ìbànújẹ́ fún wa o ògùn tó lọ́jọ́ òní yóò dọ̀wọ́ fún wa o yóò dọ̀wọ́ ọkú yóò dọ̀wọ́ àrùn yóò dọ̀wọ́ àjogún burúkú fún wa ní agbára lọ́wọ́ ọlọ́run agbára lọ́wọ́ ọfá agbára lọ́wọ́ ògùn lákàyọ̀sìn mọ́lẹ̀ ọdún súnmọ́ wa à ń súnmọ́dún ọdún ayọ̀ láàṣẹ àníṣọdún ìbànújẹ́ nígbà tí ifá kan sọ pé agbada ńlá abẹnú bọ́ọ̀bọ́ adífáfọ́ Ọ̀rúnmìlà ifá ń lọ fetí gbọ́mìnrin lódò àwọn ìrìnmọ̀gún àbámọ́dá awo ní èrìwọ́ ọ̀fẹ́ awo ní ìjà ọdẹ apẹ́rín àìbórí ológbò ní mọ̀gún ikú ẹ mọ̀sọ̀lẹ̀ ní awo àrùn ẹ mọ̀sọ̀lẹ̀ ní awo gbogbo ajogun ẹ mọ̀sọ̀lẹ̀ ní awo òkèrè fẹ́fẹ́ gbogbo ajogun ọmọ lọ jìnnàjìnnà òkèrè fẹ́fẹ́ níbi dì ìbí máa lọ ibi ara òkèrè fẹ́fẹ́ alọ rèé ṣe sí ibi kò ní ṣe déédéé wa o àárín nà kóore àní ekobi lójú ọ̀nà o ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́. eriwo ya ọmọ eriwo ya. akíwálẹ̀ kan sí pé a kú pọ̀pọ̀ ṣìnṣìn àjọyọ̀ ti ọba wa Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́. ẹ dákun gbogbo àwa tí a bá pè sí orí ètò ẹ ti mọ iye dèdè wákàtí tí wọ́n fún wa àti iye aago tá a máa fi parí nǹkan tá a fẹ́ ṣe. aago 12 déédéé òun náà ni wọ́n fún wa dà. hello. aago 12 déédéé òun ni wọ́n fún wa dà. hello. programu kọ́ mọ́ dé kó má kàn wá nígbà tí bí wọ́n ṣe àwọn kan ní pé wọn ò pè mí ni ẹ tí àwa tá a pè náà dédé nǹkan tá a bá rán wa pé ká wá ṣe òun náà ni ká ṣe ká sì fi máìkì lẹ̀ tó bá dijọ́ mẹ́jọ fẹ́ ṣe ìṣẹ́jú márùn-ún ni ọ̀rọ̀ ìsánijí gẹ́gẹ́ bí ìṣe wa fún àǹfààní àwọn tí wọ́n bá ti ń bá wa sọ̀rọ̀ lódùmọ̀ lọ́wọ́ ẹ jẹ́ ká kókò sáyé wa kí a kè sí onítàníjí wa babawo Ọláifá Àyẹ̀wò láti wá bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú péréte sami fagun bẹ́ẹ̀. eriwo ya ọmọ eriwo ya. mò ń gbà ládùúrà fún wa wípé Ògbómọ̀ṣọ́ lápapọ̀ Olódùmarè kò ní jẹ́ kó bàjẹ́ ìdílé oníkálukú wa kò ní dàrú ìjọ oníṣẹ̀ṣe lápapọ̀ Olódùmarè kò ní jẹ́ kó láàyè ká mọ̀ gbára wa ní àkókò ní tí mo fẹ́ fi ṣe àkórí ìtanijí fún wa iṣẹ́ bọ́ ìṣòògùn ní ẹni bá wáyé wá jẹ́ iná làá jẹ́ iṣẹ́ bọ́
ìṣoògùn ohun tó rí ẹni bá wáyé wá jẹ́ òun náà ni a ó jẹ́. Ìwọ tó ń gbọ́ mi lónìí, gbogbo ibi tí orí bá dá ọ sí kó làkàkà tó, bó ti wulẹ̀ kó gbìyànjú tó, ní tó láyé kó jẹ́. Èèyàn tí ó jẹ́ láyé dandan ni kó jẹ́. Mo fẹ́ mọ̀ wá nínú odò Ifá Ọ̀ṣàkànràn. Ifá ní Ọ̀ṣàkànràn, orin kànràn, ìrìn kànrànkànràn nìrìn ẹkùn. Adífá fún iná kojú tí í ṣe ọmọ alára. Adífá fún ìwà ń bẹ lẹ́yìn tí í ṣe ọmọ ajérò. Adífá fún orí oyè tí í ṣe ọmọ ọba Ọ̀ní Àlàkè Ìṣú. Iná kojú bàbá rẹ̀ ọba ni, ó jẹ oyè. Ipò ọba ni bàbá wà. Tí bàbá bá sì sí dẹ lọ, ọmọ ni a máa fi sí ipò bàbá rẹ̀. Nígbà tí alára tó sì dẹ lọ, wọ́n mú iná kojú, wọ́n fi sáàyè bàbá rẹ̀. Ajérò ọba ni. Ẹni tí ọba tó bá sì dẹ lọ, ọmọ rẹ̀ ni wọ́n fi sáàyè bàbá rẹ̀. Wọ́n mú ìwà ń bẹ lẹ́yìn, wọ́n fi sípò ajérò. Ọọ̀ni Àlàkè Ìṣú òun náà kú. Ẹni tọkàntọ́ yẹ kí wọ́n fi sórí ọba òun náà ní orí oyè. Ẹni àwọn ọ̀tá bá gbógun, wọ́n ní àwọn òfin fi orí oyè jọba. Hello? Tó bá ṣẹbọ, tó bá so oògùn, ibi téèyàn ó dé léèyàn ó dé. Ẹni tí ò ní débì kan ò ní débẹ̀. Àwọn ọ̀tá dìde, wọ́n láwọn ò ní jẹ́ kí orí oyè kó dépò bàbá rẹ̀. Orí oyè náà wá gbìyànjú, ó fèéjì, ó fi kún ẹ̀ta, ó ké sàn babaláwo. Ẹ̀tọ́ òní tí wọ́n fẹ́ máa fi dùn òun bó lòun ṣe débẹ̀. Ní tí mo fẹ́ kí gbogbo wa kó yé wa lónìí ni wípé ẹni orí bá dá lórí oyè tó dá lórí ọba, bí ọba dupò yóò débẹ̀. Ẹni tí orí ọba dá lórí tí ọba ní oyè tí ọ̀dá lórí ọba bó ti wùlé òdù tó kò ní í dé. Ṣùgbọ́n gbogbo ibi tá a bá wà kí Olódùmarè kó jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Torí pé ṣẹbọ nìṣó oògùn yìí, torí ẹni bá wáyé wá jẹ́ náà láàjẹ́. Ọjọ́ ọ̀tọ́jọ́, ọjọ́ ọ̀tọ́jọ́, gbogbo àwọn tí wọ́n ń dìtẹ̀ lórí orí oyè páwọn ò ní jẹ́ ó dépò ọba, ó sì fi wọ́n ṣe bàtà bọ̀. Orí oyè bá dépò ọba, ó ní àṣẹ bí nǹkan ó ṣe rí nìyí. Kò sẹ́ni tí ó wà nípò tàbí tí ọ̀gá táyé ò ní máa gbé lẹ́sẹ̀. Kò sẹ́ni tí ó mọ làkàkà àti ga táyé ò ní máa wà ṣiṣẹ́ rẹ̀. Ìwọ tó wá ń gbọ́ mi lónìí, mọ́ wà ní lẹ́sẹ̀ nínú ẹni tí máa wà àṣìṣe ènìyàn bí ó ṣe pé kọjá ẹni tí gbèyàn ga. Torí pé ìṣẹ́bọ ní sóògùn, nítorí ẹni bá wáyé wá jẹ́ náà láàjẹ́. Orí oyè wá dépò ọba tán, kò kórìíra ẹnì kankan. Ó wá ń fa Táyé mọ́ra, ó ń fa Kẹ́hìndé mọ́ra, ó ń fa Tìyín mọ́ra. Ifá ní Ọ̀ṣàkànràn, orin kànràn, ìrìn kànrànkànràn nìrìn ẹkùn. Adífá fún iná kojú tí í ṣe ọmọ alára. Adífá fún ìwà ń bẹ lẹ́yìn tí í ṣe ọmọ ajérò. Adífá fún orí oyè tí í ṣe ọmọ ọba Ọ̀ní Àlàkè Ìṣú. Alára kú, wọ́n múná kojú joyè alára. Ajérò kú, wọ́n mú ìwà ń bẹ lẹ́yìn joyè ajérò. Ọ̀ní Àlàkè Ìṣú kú, wọ́n láwọn ò ní forí oyè jọba. Ifá ní ogbe kì í sí orí àkùkọ, ọ̀gàn kì í sí lọ lẹ́sẹ̀ adìrẹ. Tipẹ́ ẹni wọ́n mọ̀ ọ̀rọ̀ máyé lọ. Tipẹ́ mọ̀ ń gbà ládùá yìí pé gbogbo ibi tó da orí oníkálukú wáyé. Ṣùgbọ́n ìṣẹ́bọ ìṣoògùn nítorí ẹni bá wáyé wá jẹ́ náà láò jẹ́ ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọn ṣíṣẹ́.
bàbá o ọlá ifá yẹn wọ̀nyí fún ọ̀rọ̀ ẹ lódùmarè gbogbo ẹbọ tá a bá lódùmarè kí ó dá o wípé a máa gbára láti máa lọ sí ààfin àṣẹ láti ọ̀sẹ̀ ara bàbá wọn lákòókò tí ìdáwó ṣe tù lọ́wọ́ kí àwọn akọrin kí wọ́n kọrin láàrin ìṣẹ́jú 5 ká fi máa lọ ó yá o abẹ́ ráyè. lákọ̀ọ́lábò ẹ̀túyáyá ẹ̀sùn mọ́ bí ẹ wá jó lákọ̀ọ́lábò ẹ̀dàgìrì bọ̀ ọ̀run mi là ń pè yí o àgbèrè fáwọ̀lú ní gbẹ̀dẹ̀mukẹ́. lákọ̀ọ́lábò ẹ̀túyáyá ẹ̀sùn mọ́ bí kẹ́ wá jó lákọ̀ọ́lábò ẹ̀dàgìrì bọ̀ ọ̀run mi là ń pè yí o àgbèrè fáwọ̀lú Ògún tó lọ́jọ́ òní o kó wá dọ̀wọ̀ fún àwa. Ògún tó lọ́jọ́ òní o kó wá dọ̀wọ̀ fún àwa. Káwa máa ṣe rí ìjà ọkọ láyé tí àwa. Ògún tó lọ́jọ́ òní o kó wá dọ̀wọ̀ fún àwa. Ògún tó lọ́jọ́ òní o. Ẹ pé ìrè ni mògún Ògún alágbẹ̀dẹ. Ìrè ni mògún Ògún alágbẹ̀dẹ. Ọ̀rúnmìlà ló wá gẹ̀rẹ̀rẹ̀ Ifá mo ló fà gẹ̀rẹ̀rẹ̀ bá a pé tún jẹ́ ká wá ríre gbà o Ifá olókun aṣọ ọ̀rọ̀ dáyọ̀ o. Kò ní jogun ó jàlú kò ní jogun ó jàlú o agogo kógó kógó agogo pẹ̀lú ìlú kò ní jogun ó jàlú o. Ètùtù o ọgbọ́n mọ sọ́mọ bàjẹ́ o ọgbọ́n mọ sọ́mọ dàrú ọ̀hún má ti ṣètùtù. Pẹ̀sìn tí o ẹ máa wọlé fa o ẹ máa wọlé fa ẹ máa mọ̀ ṣe pẹ̀sìn tí.
gbogbo ìjọ pátálá kí o. Ẹ dákun àbá fún gbogbo àwọn akọrin láyè jù báyìí lọ ṣùgbọ́n tí wọ́n fún wa ó ti kó wa ní papámọ́ra wọ́n ní ká gbéra ká máa lọ sí ààfin àwa la kàn fi tàwọn akọrin. Ìtọ́ wà lọ́wọ́ wa ìpàdé kan wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n fi àwọn ẹgbẹ́ eléégún parapọ̀ bí orí program kì í ṣe pé wọ́n gbàgbé o kọ̀ǹpútà ló fò ó ẹ dákun ètò tiwọn náà wà ń bẹ̀ ní ààfin ẹ jẹ́ ká dìde fún ìwúre lápapọ̀ láti máa lọ. Bàbá mi akọ́dáwo tilẹ̀ Ògbómọ̀ṣọ́ Ọládẹ̀jọ Àlàlà ẹ wá wúre fún wa. Wọ́n ní bá ń ṣe ń lọ yìí àwọn ológun wọ́n sọ bí ológun láàfin àwọn oníòrìṣà wọ́n sọ bí nídìí òòṣà pópó babaláwo nídìí àjàgbọ́n ẹsẹ̀ ni wọ́n ní a máa rìn lọ. Eriwo yà eriwo yà eriwo yà àdúrà gbogbo wa ní ọgbà o pẹ̀lú ògbó Ọlọ́run dáadáa ní ọjà sí fún wa o dáadáa jẹ́ yìí ọba àrọ̀rùn ní ọjà jẹ́ rọrùn fọkùnrin yọ jẹ́ rọrùn fóbìnrin yọ jẹ́ rọrùn fọmẹ́kẹ́ ti wa àdúrà àwọn ọgbà bá ti fẹ́ o pẹ̀lú ògbó Ọlọ́run bá wa ti lọ ẹ̀ àníṣe déédéé àgbàkò níṣe déédéé wa o ọ̀sẹ̀ àwọ alára lóní bàbá alára ọmọ ògbólú ọ̀kànràn àwọ ajérò lóní bàbá ajérò ọmọ ògbólú kọ̀ràn jàjálẹ̀ kó wọn má ṣe gbogbo wa sì kí àmọ́dún àwọ wàrè àrègbájọ lóní bàbá wàrè àrègbájọ oní ìdó èrè tìṣẹ́kẹ́lẹ́wẹ́ ọmọbọkọ rẹ arúgbó rojú adébábà Ọ̀rúnmìlà ìbò ìrìnà títí yóò bólóore rẹ pàdé ojú ẹ̀fọn ìrú ìdílóde ìlà ibi rere ìlọ̀gbẹ̀ngbẹ́ mi rè ibi rere ojú oṣù èríbi níjẹ̀bú ògbò nǹkan ní dáa ibi rere ìlọ̀gbẹ̀ngbẹ́ mi rè gbẹ́mi lọ́ọ̀lù jẹ́ ìfà ń gbẹ́mi lọ́ọ̀lù níre gbogbo ibi rere ìlọ̀gbẹ̀ngbẹ́ mi rè fọkàn bá yọ nígbó àwọ̀ nà wá fọkàn bá yọ nígbó àwọ̀ nà wá ibi rere ìlọ̀gbẹ̀ngbẹ́ mi rè ibi rere pẹ̀lú ògbó lọ́nbìrì ní ọjà sí fún wa o àdúrà wọ́n gbà o àṣẹ òrìṣà lẹ́nu mi o àṣẹ òrìṣà lẹ́nu mi èyí tí mo bá mọ̀mọ́ wí o ní kírùmọ̀lẹ̀ ọgbà àṣẹ òrìṣà lẹ́nu mi. àṣẹ